Ọlọ́run ọba wá forí jì mí. Mo fẹ́ fi gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nílé, mọ́mì, dádì, níbikíbi tẹ́ bá ti ń wò mí ní wákàtí. Mo fẹ́ fi àsìkò yìí fi dúpẹ́ lọ́wọ́ dádì mi, Alhaji Semiu White Afọlábí. Mo fẹ́ fi sọ pé kó má bínú gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ wọ́n. Mo mọ̀ pé mo ti ṣẹ̀ sí wọn, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀, kó má bínú. Ọmọdé ló ń ṣe mí, ọmọdé ló ń ṣe mí. Mo fẹ́ jẹ́ kẹ́ mú mi padà bí ọmọ láti ìbẹ̀rẹ̀ tẹ́ ti mú mi. Fẹ́ kẹ́ fọwọ́ náà mú mi láti ìbẹ̀rẹ̀. Àwọn ọmọ yín náà wọ́n máa rálàánú. Orúkọ Jésù wọ́n máa dìde, wọn ní já. Orúkọ mi ni Aláyọ̀ Melody Singer, the global legend of orchestra, #1, Alhaji Semiu White. Ẹ má bínú. Gẹ́gẹ́ bí Toheeb ṣe sọ, ó ní ọmọdé ló ṣe òun, torí nígbà tó wá bá mi tó ṣàlàyé, mo bẹ̀ yín bí Ọlọ́run ṣe ń ṣàforíjì fún wa, mo fẹ́ kẹ́ ṣàforíjì fún òun náà ti bẹ̀bẹ̀. Àbí wọ́n fọ̀sẹ̀ pé kó wá bẹ Alhaji ni, oró láti inú ẹ̀ pé ojú òní tẹ iná, gbogbo ọmọ tí náà ni wọ́n máa rí aláàánú, ojú òní tí òkè òkè lẹ́ máa lọ. Alhaji Semiu White, ẹ ṣé àdúpẹ́. Ẹ jọ̀ọ́ ẹ bá wa share fídíò yìí kó lè dé ọ̀dọ̀ Alhaji Semiu White. Thank you, God bless you. Ìbàdí àkọ́dá ayé ẹ̀jẹ̀ ọ̀run tó ní sọ̀mọ̀ yá lé ní ìsinmi bá rí ìdájí. Ó láwọn ọmọ aláìka tó máa ń ṣe ẹ̀kọ́ lọ. Ìbàdí àwọn ọmọ mi ní ìsàlà ya ló bá yà ìbàbà sọ bí ìgbà ọba. Àwọn olóògbé wọn lọ sí ìpínlẹ̀ Ọlọ́run. Ọba ènìyàn Ọlọ́run. Àṣẹ fáyé mi ní káyé mi yọ pẹ̀lú àṣẹ. Ọba ènìyàn Ọlọ́run. Àṣẹ ọba ènìyàn Ọlọ́run.